láṣọ ìṣẹ́yìn ló lè ń sọ. Aránmọ́ láṣọ ìṣẹ́yìn ló lè ń sọ. Ẹ wo aṣọ tí mo wọ̀ olówó farawo lówó. Gèlè tí mo wé olówó jogún dẹ̀ra. Aránmọ́ láṣọ ìṣẹ́yìn ló lè ń sọ. Gbogbo ọmọ sẹ́yìn òrò ọmọ Ẹbẹdí ilé mọ́ ọkọ. Ẹ súnmọ́ bí ẹja àjọdélé àwọn bàbá tó bí yín. Ọmọ sẹ́yìn àrọ̀ ọ̀yọ́ ọmọ sẹ́ẹ̀rẹ̀ tí mú mi kan. Wọ́n ní bàbá tẹ̀yìn ò mú mi kan mọ́ omi tó dùn náà mú lóde àwọn bàbá tó bí yín lọ́mọ. Irú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé. Níbi ojú tí gbé bù ní jẹ̀nu lọ náà kì í yín lóde àwọn bàbá tó bí yín. Ẹ̀yin lọmọ ọ̀dọ́ làmọ̀sàn. Ọ̀dàbà mọ́dì ìsẹ́yìn ìmọ̀lẹ̀ ògidì ìmọ̀gbà ẹ̀yin lọmọ òdògbà tó là sẹ́yìn kọjá. Bẹ́bọ̀ òun ló gbó nílé tó gba àlejò nílé sẹ́yìn òrò ọmọ Ẹbẹdí ilé mọ́ ọkọ. Ibi ewé ń gbé jí àrí yìí kẹ́. Igi ọkọ ń jólú wọ́n ràn tàgbà àdóúnjẹ tọ̀ pábọ̀ ọdí nínú ilé àwọn bàbá tó bí yín. Mẹ́bà ìwọlá ló lọ bá bàbá yín lálejò lọ́jọ́ ọjọ́ sí. Ibi ó gbé bá bàbá yín tó ti ń sẹ́yìn lẹ́yìn odi náà ń pè bẹ́ẹ̀ ní sẹ́yìn òrò. Ẹ̀yin lọmọ olókè mẹ́rin tó lálẹ́ sẹ́yìn ìdánlé yín. Ọmọ òrò ń kí ọmọ òrò ń kùn. Ọmọ òrò ń kùn yùmùyùmù lórí àparun nílé sẹ́yìn òrò. Bẹ́ẹ̀ ni erin ẹ̀sà àti gbóhùn erin bẹ́ẹ̀ mọ́sẹ̀ ẹ̀sà àti jiyàn lọ́bẹ̀. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́ èmi gangan tó lò ní bá ń tẹ ọ̀rọ̀.